baba ele buku ba ti owo jeun ti o si nkan ore ni gbe asepo fun mi bi tin se mi re ti o mo ese mi ti o lo so di ba ti o ma se gi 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 ti eri mi o ma kan re ma se kan bi sawe ta ma ru abi yo ko e ya we we go alone e ni mentor o yin ni mentor mi ni je be ki ni mentor awo ko se te ti fi lile bayi mi n tele ni. Yeah. Saying, I said, but I said, but I won't.